That's cool. Yorùbá nation, òkè gbọ́ràn. Yorùbá nation, yé ṣàgbèrè kiri mọ́. Orí bèjì, òkà bíbélì. Òkàwé ńláńlá, òkà bíbélì. Ó pòfẹ́sọ̀, ó pòfẹ́sà. Òkè gbọ́ràn. Yorùbá nation, yé máa ṣàgbèrè kiri mọ́. Jókòó ẹ̀jẹ̀ náà. Ó tẹ̀sí mọ́ ìlú ayé Ọ̀yọ́ ìwà. Ọ̀yọ́ ìwà ilé ọdún nílà. Yorùbá nation, etí ẹ mélòó, ojú ẹ mélòó, yeyeyeye. Ṣó máa jẹ́ kọ́pa ẹ tán ní kẹ̀? Ọ̀pá ẹ kiri bí ejò àjẹ́nà. Yorùbá nation, òkè gbọ́ràn, òkè gbọ́ràn, òkè gbọ́ràn. Yorùbá nation, òkè gbọ́ràn. Yorùbá nation, yé ṣàgbèrè kiri mọ́. Orí bèjì, òkà bíbélì. Òkàwé ńláńlá, ò mọ bíbélì o. Ó pòfẹ́sọ̀, kò pòfẹ́sà. Òkè gbọ́ràn, òkè gbọ́ràn. Yé máa ṣàgbèrè kiri mọ́. Jókòó ẹ̀jẹ̀ náà. Ó dẹ̀ súnmọ́ ìlú ayé Ọ̀yọ́ ìwà. Ọ̀yọ́ ìwà ilé ọ̀run nílà. Yorùbá nation, ojú ẹ mélòó, etí ẹ mélòó, yeyeye. Ṣé ó máa jẹ́ kọ́pa ẹ tán ní kẹ̀? Ọ̀pá ẹ kiri bí ejò àjẹ́. Yorùbá nation, òkè gbọ́ràn. Òkè gbọ́ràn, òkè gbọ́ràn. Yeye. Yeyeye. Ọ̀yọ́ ìwà ilé Odùduwà, David the King. Ọ̀yọ́ ìwà ilé Ọ̀rúnmìlà, àbí àrẹ àmọ́ Abraham. Ọ̀yọ́ ìwà ilé agbọ́n ẹni rẹ̀ Ògún. Ìṣe òkú èké o. Ìṣe òkú èké Isaac. Èjìrẹ́ ará ìṣòkò. Èjìrẹ́ ará ìṣòkò is talking about Isaac, the father of the twins. Èjìrẹ́ ará ìṣòkò. The twins is Jacob the black and Esau the white.